belongs to you. Take all the glory. Listen. Take all the glory. It belongs to you. It belongs, oh Lord, to you. To you. Take all the glory. It belongs. Listen. Yep. Take all the glory. It belongs to you. Ibela, Ibela, Ibela. Second. Oh, something alive. I have no other God. Only you will I pray. Only you will I pray. To down, okay, bad. Tell me, Jesus. I am we give you all the glory and all the praise. Let's call in the name of Jesus. Thank you. Wọ́n bí mi lólórí mo mọ́rí sẹ́kùn. Wọ́n ṣẹ̀dá ọba tó láyé, ọba tó láyé, ọba tó lọ́run. Ó ṣẹ̀dá Mósè lọ́jọ́ sí. Òkè láàjì lọ kọ ojú káwọn ọmọ tó lọ. Ìgbà táde Nàìjíríà lọ́jọ́ sí. Òkè láàjì lọ kọjú káwọn plẹ́nì. Ibi tí bá ẹ̀dọ́ ṣùgbọ́n lọ́jọ́ sí. Ìwọ ló kú kẹ́mi lẹ́yẹ. Ìwọ ló kẹ́ ẹ̀yà nítorí ẹ̀ṣẹ̀ mi. Aṣọ lára rẹ̀ ló máa bá mi lò. O ṣeun Jésù, o ṣeun. Ọmọ bá mi lé àárọ̀. Àṣetò olúwa ṣẹlẹ̀ òsì fẹ́ mi lóyún yó. Àbúrò lábí mi fẹ́ ìdí bàbá. Temitayo Adéwálé. Àwọn náà ló ń lé. Ìyàwó mi ìjọba. Lórí lọ́rùn ló ń gbé. Ẹ̀tún adé, ọmọ adé òye, ọmọ Fọláràn mi tó ń dálé. Báwo bá wọ́n lò lẹ̀, á lọ ṣe wọ́n tètè ṣe. Ọjọ́ òbí lè bẹ́ẹ̀ ṣe, òkú àgbà lè bẹ́ẹ̀ ṣe, ìgbéyàwó lè bẹ́ẹ̀ ṣe. Ẹ̀ka omi sọ̀rọ̀, ọkọ̀ ọlọ́jọ́ ọ̀dọ́ tó ń bẹ̀rẹ̀ ní òye lọ́wọ́. Náà pẹ̀lú Christian, àrò bí ẹ̀kẹ́ ní wálé aṣíwájú.